fi flex a wa de pe to ba listen as the case only to wa direct pe wa o pe ah then he so o arojile oro ni ni awon ni ko de pe wa de to ba ti go easily ba bo ni kan normal normal de pe e mama e ko mama josi ba no de pe wa joko wa sit down. O wa mi wa ni mo ba so audition fun temporary ni mo ba pe action fun Nigeria asa fun e wo se controller ile se prison ni ke mi se pe olopa to mu odaru mo odaru ni odaru mi wa le kokoko gba mi la e ti sare ba se won e o le ro ko wo be ko jade o tai e to ba mi se gbo pe lewon oníṣẹ́ gbogbo ẹlẹ́wọ̀n tó bá jáde ló rọ̀ ni tó bá débẹ̀ tó bá lọ di panlé àmójútó jáde tó tún di gírí pa tó bá ló bẹ́ tà kó ṣe ẹ̀wọ̀n gbére. Ṣé orí ẹni kẹ tó bá kọ́ ọ̀rọ̀ lọ? Ó rò pé ọ̀rọ̀ bíntì tọ́ba kọ́. Bàbá àrùn lọ tó rò bá má mi. Tó gbé súnmọ́ mi tó ní lọ́ọ̀ ṣe kúkẹrẹ. Èmi tí mo lálùlò tó lé mọ́ ọmọ gbàgbé ilé. Mo máa gbági mọ́lù bí ipẹ́ máa lùlù yẹn pẹ́. Obìnrin fẹ́ràn mi tó dókítà orin lẹ̀ dáadáa. Àgàgà kó jẹ́ fẹ́ṣẹ̀ lẹ o. Kó jẹ́ fẹ́ṣẹ̀ lẹ́yìn ní aláyọ̀ ni. Láàrin bá kàṣì kan tó bá bọ̀rọ̀ ayé ìlú ni jẹ́ rí. Ó ní sàkánù tọ́jú ẹgbẹ́ mi jẹ pa. Ìjọ mo wá yá ló. Ó jà pé kí ọ mọlọpọ tó ní mò ń forí ṣe fọrùn ṣe tí ò fara ṣe kò lè pè rẹ lọpọ ìyàwó lójú aya tó péré ṣe àfi lójú ọlẹ ọlẹ ìyàwó tó lẹ́mí kò ṣe méjì. Ó tó gbára sá ẹyin bọ̀dá ìgbàtẹ́ẹ̀kì péré wọ́n ti dájà wálé wọ́n wọ tẹ́lì ní tọ́fíìsì. Dagunlabi nù. Ọkọ tó ní wo forí ṣe fọrùn ṣe tí ò fara ṣe. Àmì ilé ẹ̀ṣọ́ ni òdòdó lówó. Ìgbà ìdára ẹ̀rọ tó ló ṣòṣò ẹ̀rọ ni mo ń lọ. Àmọ́nú òjìnà kò máa jìnà ní èṣì. Àtẹ̀mí mẹ́rìnlè kò dáta náà máa ná o ká má jẹ̀sú mẹ́rù. Èmi ni tuntun tún. Òdòdó lówó. Ìgbà ìdára ẹ̀rọ ló ṣòṣò. Ẹyàn bàdé òjà lẹni tí mo mọ̀ tó ṣe pé kó dẹ́nì ló máa ṣoore ní ìdàrí. Tí ò bá fẹ́ náwó ìyá rò pé kò sí lẹ̀ káṣáfẹ́lẹ̀ òdòdó. Ìfẹ́ náà ilé ìlú wà nílẹ̀ àti ìgbà yẹn sára.